egun akobi ni mo fe ba gbogbo eyin eniyan so gbogbo eyin abiamo esun mo mi lati gbo eleyi mo se iwadi gidigidi ninu bibeli lori oro egun yi mo si fi idi re mule mo fe koko bere lori akobi ti aye bi eyi ti se ken Genesis ori kerin ese kesan e je ka gbo n to wi nibo ni Abeli arakunrin re wa ohun si wi pe emi ko mo emi a se olutoju arakunrin mi bi ati ke nipa Abeli to tun bere lowo Olorun wi pe mi a se olutoju arakunrin iya ati baba ke ni o ko bi mo se npa eniyan egun latenu Olorun to bi jade lara Adamu ati Eva ni eleyi be na ni akobi Adamu ati Eva to fi enu gba egun fi ara gba egun látẹnu Ọlọ́run ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ ni o ẹ jẹ́ ká tún lọ wò nípasẹ̀ ohun tó tún ṣẹlẹ̀ nípa àkọ́bí mìíràn nínú bíbélì Genesis 38:28 ó sì ṣe nígbà tí ìyá bẹ̀bí ìyọwọ́ rẹ̀ jáde ìyá bẹ̀bí sì mú òdòdó ó sì so mọ́ ní ọwọ́ ó sì wí pé èyí ni ó kọ́kọ́ jáde ó sì ṣe bí ó ti fa ọwọ́ rẹ̀ padà sì kíyèsí àbúrò sì jáde ó wí pé èé ṣe tí ìwọ fi yára jáde ó ti ṣẹlẹ̀ tipẹ́ ẹ̀gbọ́n ló kọ́kọ́ yọwọ́ gbà tí ọwọ́ rẹ̀ padà àbúrò gba ipò mọ́ lọ́wọ́ ẹ jẹ́ ká lọ wo àkọ́bí Isaac tá a mọ̀ sí ọmọ Abrahamu Esau ni àkọ́bí Jákọ́bù sì ṣe èkejì èkejì náà ni wọ́n ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ègún àkọ́bí tó ja Esau Esau sì wípé sáàbò èmi kú lọ oore kí ni ogún ìbí yóò sì ṣe fún mi Jákọ́bù wípé búra fún mi lónìí ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù tó bá tún ka Genesis yẹn síwájú ohun tó ṣẹlẹ̀ gan nìyẹn tí a fi súre fún Jákọ́bù Esau ti ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù ègún pọ̀ nínú bíbélì bẹ́ẹ̀ àkọ́bí Abrahamu kì í ṣe Isaac o ẹ̀yin gbogbo ènìyàn ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ mi àkọ́bí Abrahamu ni Ismail tí Aga ìbí fún ẹ gbọ́ ohun tí áńgẹ́lì wí nípa Ismail Genesis 16:12 jàdínníjàgbé ènìyàn ni yóò sì ṣe ọwọ́ rẹ̀ yóò sì wà lára ènìyàn gbogbo ọwọ́ ènìyàn gbogbo yóò sì wà ní ara rẹ̀ òun ó sì máa gbé níwájú gbogbo àwọn arákùnrin rẹ̀ ṣó wá ti rí wọn ní gbogbo ara òun pa ni
eje ki fi sile ni bi to de egun akobi lori aye mi o boya egun lati enu olorun to tinu eje ba mi jade wa ah olorun jo gba mi lowo egun akobi mura si oro ti mo nso yi ole ki ara re sinu awe ati adura wa oju olorun lori oro egun akobi yi o iwadi mi jile gan tin ba ni ki ma soro lori egun akobi egun akobi lori aye mi o edidi mejo ri agbele bu ara mi pada tori pe ira pada ni Jesu olugbala wa fun o pari loni o ki egun akobi lorukan Jesu Kristi omo Olorun oga ogo ko pari lori aye mi afẹ si ojo kuku ko gbọdọ fẹ wonu aye mi afẹ si ojo ni ku omo ko ni fẹ wonu aye re ko ni fẹ wonu aye mi loruko Jesu Kristi afẹ si ojo okuku ohun ni laboyun ko ma ro bi ko ku tomo tomo ninu afẹ si ojo ko gbọdọ fẹ wonu aye mi eyi ti won se ti won pe ni ti okunkun afẹ si ojo ni kalabo mu won ma ro bi ko bi mo boya iyawa omo osi tabi iyawa omo ku olorun o afẹ si ojo ko gbọdọ fẹ wonu aye arakunrin ati arabinrin ti mo wo yi ko bo fẹ pari ile iwe tan ko fo sanle ko ku afẹ si ojo okunkun nla ni loruko Jesu Kristi omo Olorun oga ongo ko ni fe wonu aye re ko ni fe wonu aye mi gbadua lori afẹ si ojo aja okunkun ti a so pelu mi oluwa tu lara mi o le je agbere yo lenu won ti se nkan kan si aye re ninu emi ebi ni ewure nje bo loja o ko si irin ewure kan to lo soja to jere gbogbo eyin ota mi di ewure loni o mo wi be eje bi lori aye mi eje bi lori aye mi gbogbo te ba se lorun ganjo o di ebi loruko Jesu Kristi omo Olorun oga ogun nitori oju Oluwa n wo yin e te ba se lowuro eje bi ko yi le yin lori ire ewure kan ojere ri gbogbo eyin ota mi o eje bi gẹgẹ bi ewure se n jẹbi loja je n fidi oro yi mule ninu bibeli je n fidi oro yi mule ninu bibeli sakaraya 10:3 o ka bayi ibinu mi ru si awon daran daran mo si je awon ewure ni iya so ti gbo Olorun awon omo ogun je yin niya lori aye mi loni o gbogbo eyin ota ede ewure eje bi loruko Jesu ah asiri jinle ni mo tu fun se bi mo se wi orere nibe aba mo da aye laye mi to n je mi niya di asan loruko Jesu Kristi kini aba mo da aye ẹran disabi awa abayan ninu ile so lero pe ẹran naa lo lagbara to be awon ara bi NRC si niyan o awon alaba mo da leke n fese rin bi eniyan so lero pe leke ni leke ko abamoda aye ni o da abamoda aye lori mi o tuka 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 loruko Jesu orisun okuta ninu eru ayo mi o owo Olorun yo bole loruko Jesu Kristi okuta ninu eru ayo mi owo Olorun ba mi yo bole Matthew 11:28 o ka bayi wipe e wa sodo mi
gbogbo eyin ton sise ti a di eru wole lori eru olorun fuye o tori ko bi ajaga mi rorun be si ni eru mi fuye bi wa ala ati idamu ba po ninu aye ni okuta aye ni okuta o ninu eru ayo mi jabo loruko jesu orisun ti won ti ta mi si emi mi mora mi pada emi mi won wa se irapada emi fun mi irapada eniyan ko ja mo nkan kan mo wa ninu iwe Isaiah 52 verse 3 nitori bayi ni oluwa wi a ti ta yin lofe a o si ra yin pada ni aisanwo bayi ni oluwa wi a ti ta wa lofe a ti ta yin lofe a o si ra yin pada ni aisanwo iwe Isaiah 52:3 lo so be bi Jesu omo Olorun oga ogo se wa laye ati agbara Olorun ti ko yi pada ara mi pada ni orisun ti won ta mi si nibi kibi to wu kan ta o si loruko Jesu Kristi ara o pada loni gba won adura yen daada Efrata ilekun to titi mo mi o ya si ede Olorun ni ede Jesu ni o ni Efrata itumo eyi ni si oh gbogbo ilekun gbe ori yin soke yin enu ona ki a si fe yin soke yin ilekun aye raye ti lo sinu majemu Psalm 24 iwa ilekun ta ti ti mo mi o ya si pelu agbara Olorun oga ogo awon osun won ta mi ko si fu osun Olorun siro ise re ko si pe edi Olorun orun ni eyi Daniel 4:24 Ede kan wa ninu re o ni mele mele teke ni berisa hani Oluwa won osun won ijobo ta mi ko kun o asiro re ko pe afa ijobo ta re ya loni loruko Jesu ni lagbara mo oyi oro ibi pada si rere loni bí wọ́n bá sọ ọ́ ní gúúsù kó yí padà kó sì ní rere bí wọ́n bá sọ̀rọ̀ ibi sí ayé rẹ lórúkànjọ́ tàbí lọ́sàn-án ní àríwá tàbí èmi kó yí padà sí rere wọ́n jẹ̀mú ni bí wọ́n bá sọ ọ́ ní ìlà oòrùn ọ̀rọ̀ ibi nìyẹn o kó yí padà kó di rere ní ìlà oòrùn bí wọ́n bá sọ ọ́ ní ìwọ̀ oòrùn lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run ọ̀gá ògo tá a ti fi rúbọ fún ayé kó yí padà jìnà rere sáyé mi ó yá jìnà rere ìwọ orí burúkú ó yá jìnà sí mi jìnà rere ẹkún àsunrin ó yá jìnà sí mi ó yá jìnà rere ìbànújẹ́ ó yá jìnà sí àwọn ènìyàn yìí ó yá jìnà rere àìsàn tó wù kó wù ó jẹ́ ó yá jìnà rere ohun gbogbo tí wọ́n ń pè ní ìbànújẹ́ ó yá jìnà rere àṣídẹ́ǹtì jìnà rere sí àwọn ènìyàn yìí lórúkọ Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo jìnà rere lágbára ẹ̀jẹ̀ Jésù ni mo pa láṣẹ jìnà rere ìsun tó ń jáde ní ìhà Jésù ni mo fi rán ibi jìnà rere sí ayé rẹ gbogbo ohunkíhun tí wọ́n ń pè ní ìbànújẹ́ ó kéré tàbó pọ̀ jìnà rere ojú ẹ̀lì orí kejì ẹsẹ̀ ogún ló kà bẹ́ẹ̀ ṣùgbọ́n èmi ó sun ogun àríwá nínú ìjìnà rere kúrò lọ́dọ̀ yín èmi ó sì sí lọ sí ilẹ̀ tí ó sá sí ẹ̀yìn rẹ̀ ní pẹ̀kún ogun oorun rẹ̀ yóò sì gòkè oorun òkè nítorí a ti ṣe ohun ńlá jìnà rere ìwọ ìbànújẹ́ ọ̀rọ̀ ọlọ́run ni mo fi lé ọ jìnà sí ayé gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí nínú ilé wọn àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí nínú mọ́tò wọn ásídẹ́ǹtì jìnà.
jina rere si won ewe duel lo yi pe ohun o se ogun jina rere lo si bi ile to sa oya iku omo jina rere si arabirin yen bo se ngbo mi ninu ile re ah student yen iku itojo to le mu ko mo le mo pari iwe re ko bi mo jere aye re jina rere Joel 2:21 ma beri iwe ile je ki inu re ki o dun ki o si yo nitori oluwa yo so nla ohun nla ko bere ninu aye re iwo to lo mo to ri bere si lo mo to loruko jesu iwo to ti kole agbara lati ra ile ile ohun nla ni oya bere ninu aye re oya agbara lati kole ohun nla ni iwe duel lo lorun yo so nla ninu aye re gbogbo eni to mu oju olorun bo ba ti bere to ba ti loyun ohun nla ni o agbara to fi loyun ko wonu aye re ni oruko jesu gbogbo omo ile ewe olorun yo so ohun nla ninu aye yen eyan omo university o si aseyori o si ise loruko jesu Standing the altar, be Muslim.
si ya si aso amanshi apoli esin loni suba fi ohun si olorun wi sile a o se gege bi oro olorun se wi ninu iwe joanu ori kedogun ese kanila ore mi ni eyin se bi eyin ba se ohun ti mo pa lase fun yin a fi ipalase olorun sile ofin atowodogun ohun ara wa la n de kaakiri ta n pe ni esin loni nigba ti eniyan ba wo elegbe re susu to nitori esin ohun si pa ije olorun orun lo ran leleyii I love you ninu esin loni ki esara ni se ife to wa nibe se fi otito bọlọrun se wi ni abi ife to le pa ni lara mo be esin mejeji soro ki se kristiani nikan ni mo n ba soro ni akoko yi ijọba ọrun ta n sọ nipa rẹ yii ki se awọn to n fi ẹnu lasan bi ọlọrun ga ti ọkan wọn si jina si lo lọ ohun ti ọlọrun sọ fun o ṣe tọkàntọkàn ẹni tó pa aláṣẹ gan fọ yí pé kò ṣe yóò rí pé ò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà nínú ìdè ẹ̀sìn lónìí ọ̀pọ̀lọpọ̀ gan ó tiẹ̀ kábàámọ̀ pé òun ṣe ẹ̀sìn kò yẹ kó rí bẹ́ẹ̀ yín ara mi o gbogbo ẹ̀yin tí ọlọ́run fi ìkápá ìdarí ẹ̀sìn sí lọ́wọ́ yóò béèrè lọ́wọ́ yín nígbà tí àkókò bá tó fáyé rẹ fún Jesu Baba Mama ìjọba ọdún kò ní pẹ́ débọ̀ má Jesu bọ̀ kó ẹsẹ̀ rẹ sílẹ̀ ìjọba ọdún kò ní pẹ́ débọ̀. Abrahamu wa Jesu fún ọkọ sí mọ bẹ́ẹ̀ náà ló má rí fèmí àti rẹ má Jesu. Ijọba ọrun kò ní pẹ́ débọ̀ má Jesu bọ̀ kó ẹsẹ̀ rẹ sílẹ̀ ijọba.